Colombia ni simbe umawala America. Alhamdulillah. Umawala info to la video attack ya baba. So mo pa draw mo wa di invitation wa ni pelu Olorun ma wa program ti an se loni o. Ale ana ni mo wa dis Nigeria bi o si Nigeria la bi 10 days. Ale ana ni mo dey. O ni bo ti dey o kini ni o ko to o bodo wa. Akoko lati wa associate ara mi mo yin si. We be there, do see the hack when he man. Need you to do as I walk the other do. At last, why do they pray and see or do? Momma, no way, Mokere, see what or nothing from you. You know me to Momma, no way. Me, Baba, go when you are very big. So my little boy, and Baba, go now, me, Panamara, what? Once in Kalin, if you are not quick, you are see. Baba, send soon away and find that you go. Although one, I want you once he said, pretty line, and yet Baba, without me, I'm not. I'm your own. Go to our two at Baba, without me, unless he say, o buti gba ta o tori o ti wa toro na ni o ti lo 1% ni 100 baba ba pe yo se le o ajira ku allah o je ko kan mi o pa le ni pe ara yi ni ni masha allah o ma nu o gba si ni mi na lodo ni allah I see be like ba wa dasi o ma wi pe masala si lo that o ti olorun ba fu emi ni pa amma kiri da wa mi o ni announce ba ti o ba bi to ola ohun yo to olorun ba fu emi na ni pa ma fi dasi masalasi e ba mi dupe lowo baba pe won ku bi ojo mo mo lori o ah e je ki gbo anu se fati e yo gbo gbo ma da gbo wa si bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين wọ́n tẹ bá kí bàbá tán wọ́n ní kẹ dáàbò lórí ìyáwó ìṣẹ́jú ẹ̀yà kan péré lájú kan wọ́n la gbé wọ́n ní ẹni rè ní máa ń lọ gbére ní sì máa ń jẹ́ kó máa dáa sí àwọn ẹlẹ́rìn yẹn kò ní bàjẹ́ bàbá mi ọlọ́run wọ́n ní ẹmọ bínú wọ́n ní lórí títí mọ́ṣáláṣí lẹ́sọ lórí títí láti ní ìwà kọ. One of the good luck. One of the good luck. All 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 of the good luck.